your wonderful names we have prayed. Amen. Let's be seated. We are all blessed in Jesus' name. I want to appreciate God for the privilege to be alive to today. And I thank our Father in the Lord. Thank you so much, sir. The Lord will continue to strengthen you. His anointing over your life will not run dry. In the name of Jesus. And I thank all the ministers on this mountain. And all the workers in this church. And every member of GAC in Chico. Thank you so very much for your support. Thank you so much for your love. I always feel at home whenever I'm here. Thank you so much. The Lord continually bless each and every one of us in the name of Jesus. Father, there is somebody in this church who will always ask me, when are you coming to GAC? No week passes by without him asking me. It's a sign of your love towards me, my family, and our ministry. God will love each and every one of us in Jesus' name. When I check my record, I discovered that it was exactly 5 years ago, Sunday 17th of January 2016, that I came here to do my 50th birthday. Unfortunately, again today. Today is 17th. And it's also a Sunday. And I'm also here. Praise the Lord. I have a confession to make. Towards the end of last year. I began to experience some things that I began to entertain fear that I may not enter this year. But I threw away the fear. Why was I afraid? Why, within a month, two of your closest friends died? Amen. Yes, within the next few minutes, I want to look at a message titled Hour of God's Silence. Hour of God's Silence. Luke chapter 8. I read from verse 22 down to 25. And it came to pass on a certain day that he went to a ship with his disciples. And he said unto them, let us go over unto the other side of the lake. And they launched forth. But as they sailed, he fell asleep. And there came down a storm of wind on the lake. And they were filled with water and were in jeopardy. And they came to him and awoke him, saying, Master, Master, we perish. Then he arose and rebuked the wind and the raging of the water and the sea, and there was a calm. And he said unto them, rise of faith,
And they came and great wonder, saying one to another, what manner of man is this? For he commanded even the winds and water, and they obeyed him. Hallelujah. O fi ṣe ni jọ́pọ̀, ó sì gbọ́ ọkọ̀ pọ́lọ́ tí ohun tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì gbé fún wọn pé, ẹ jẹ́ kí á wá kí oore kọjá lọ sí ìhà kejì adágún. Wọ́n sì ṣíbọ̀ lọ. Bí wọ́n sì ti ń lọ, ó sùn ìjì ńlá sì dé. Ó fẹ́ lé ojú adágún. Wọ́n sì kún fún omi. Wọ́n sì wà nínú ewu. Wọ́n sì tọ̀ wá. Wọ́n sì jí i wípé olùkọ́ni, olùkọ́ni, àwa gbé. Nígbà náà ni ó dìde. Ó sì bá èfùfù ohun rírú omi wí. Wọ́n sì dá ìdákẹ́rọ́rọ́ sì dé. Wọ́n sì wí fún wọn pé ìgbàgbọ́ yín dáa. Bí ẹ̀rù ti ka gbogbo wọn tí a sì ṣe wọ́n. Tí a sì ṣe wọ́n. Wọ́n bi ara wọn pé irú ọkùnrin kí ni èyí. Nítorí tí ó bá èfúfù onírú omi wí, wọ́n sì gbọ́ tirẹ̀. Hallelujah. Amen. This is an incident of what happened between Jesus and his disciples. After they have been to so many places preaching the gospel of the kingdom. Ilé ìṣẹ̀lẹ̀ láàrin ọmọ ẹ̀yìn Jésù Kristì àti òun fúnra rẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ káàkiri láti máa wàásù. During the time they were preaching the gospel of the kingdom. Nígbà tí wọ́n wàásù ìjọba náà. Many miracle signs and wonders happened. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ló ṣẹlẹ̀. A lot of deliverance cases were wrought. Àkàìmọye ìtúsílẹ̀ ló ṣẹlẹ̀. Among which are the casting out of demons in Mary Magdalene. Nǹkan nínú rẹ̀ ni wọ́n lẹ̀ ní èsì jáde nínú ẹ̀ẹ́dẹ́gbàyé Maria Magdalene. It was this particular incident that happened that before that, after that, the people, the mother of Jesus and his brethren, they were looking for him and the multitude were compressing on him. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà tí Màríà, ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ń wá kiri. After the miracle signs and wonders. Lẹ́yìn iṣẹ́ àti iṣẹ́ ìyanu. After the casting out of the demons in Mary Magdalene. Lẹ́yìn ìgbà tó dé ní èsì jáde nínú ayé ìgbà tí Màríà Magdalene. Which led to Anna and Chusa and Susanna ministering to Jesus. Ìjọ jẹ́ kí Anna àti Susanna tí wọ́n wà sùn fún Jésù. It was after this that he went into a ship or a boat. Lẹ́yìn eléyìí ló wọnú ọkọ̀ lọ. And he told the disciples that they should cross to the other side. Ó sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀pẹ́ kọ́ré kọjá sí apá kejì. In this passage of the scriptures that we read. Níbi tí a kà yìí. I want us to take note of some key words there. Mo fẹ́ ká wo àwọn ọ̀rọ̀ pàtàkì pàtàkì tó wà bẹ́ẹ̀. The one who talks about that they entered into the boat. Ó ní wọ́n wọlé sínú ọkọ̀. What does that boat typify today? Kí ni ọkọ̀ yẹn jẹ́ lónìí? The boat typifies the church. Ọkọ̀ yẹn jẹ́ ilé ìjọsìn. What is the lake? Kí ni Adágún. Adágún yẹn já sí. The lake typifies the world that we are in. Adágún yẹn jẹ́ ilé ayé tá a wà yìí. The other side they are crossing to. Apá kejì tí wọ́n kọjá sí. Is typified to be heaven. Ó jẹ́ ọ̀run. Now lis ten to this. Báyìí ẹ fetí sílẹ̀. The church has been placed on the lake, which is the world. Ìjọ ìjọ àtìpẹ́rẹ́ sínú ayé. Tí ó jẹ́ Adágún. Tó jẹ́ Adágún. À ń lọ sí ìdàkejì Adágún. Àwọn àkórìn ìjọ ọ̀dá sáyé kan bí lè. Abẹ́yìn ò lọ sí ọ̀dá sáyé nílé. Ọ̀ àyún lọ́wọ́ ti di ọ̀dá sáyé. Ẹ̀mí lọ sí ọ̀dá sáyé ní tèmi o. Àkórìn ti di ọ̀dá The boat, which is the church, was placed on the lake. Ọkọ̀ yẹn tó jẹ́ ìjọ wọ́n pe sínú ayé. Those of you that study geography. Àwọn tí wọ́n ní ìmọ̀ nípa geography. What is a lake? Kí ni à ń pè ní lake? Kí ni à ń pè ní Adágún? Ta ló máa fún wa definition? Who will define lake? Geography student. Come and give us definition. Lake. Yóò báyìí gbàgbé. Májọ sí wàásù yìí. Oya, what is a lake? It's a piece of water surrounded by land. A piece of water surrounded by what? Ó jẹ́ omi yìí tí òkè sọ pé ó kíká. A lake is more like a big swimming pool. Adágún ó jẹ́ bí swimming pool. Adágún náà ni swimming pool. Now. Or
gbé ọkọ̀ yẹn lé lórí. On that day, the boat was placed on it. Ṣùgbọ́n kankan wá ṣẹlẹ̀. For something happened. A kà wípé ìjì dìde lórí adágún. We read it that storm rose from that lake. There was storm and there was wind. Ìjì àti ẹ̀fúùfù líle ó wá. Can you imagine storm on lake? Ṣé mi náà lè ro ìjì lórí adágún? Not on the sea. Kì í ṣe lórí adágún òkun. It means there are certain powers that trouble the lake. Ìyẹn ni wípé àwọn agbára kan wà tó ń yọ adágún yẹn lẹ́nu. Certain powers began to trouble the lake that there was a great storm. Àwọn agbára kan wà tó ń yọ adágún yẹn lẹ́nu ìdí tó fa ìjì líle. The storm was so strong that waters were entering into the boat. Ìjì yẹn le tó bẹ́ẹ̀ dẹ́ tí omi bẹ̀ sí wọnú ọkọ̀. And yet Jesus was in that boat. Síbẹ̀síbẹ̀ Jésù wà ní ọkọ̀ yẹn. And he was sleeping. Ó sì ń sùn. What does that storm or wind signify? Kí ni ìjì tàbí ẹ̀fúùfù yẹn kí ló dá sí? It means there are problems and challenges that will come across us. Ìyẹn ni wípé àwọn ìṣòro àti ìdojúkọ kan wà tí ó dojú kọ ayé wa. Jesus sleeping here. Jésù tó ń sùn níbí. Mean there will be a time when we will not see Jesus physically but we will receive him only by faith. Ìyẹn ni wípé àkókò kan wà tá ò ní ní Jésù lójú kan ojú ṣùgbọ́n a ó máa rí nínú ìgbàgbọ́. Hallelujah. Amen. In John chapter 16 verse 33. Nínú ìwé Yohánù oríkẹ̀rìndínlógún ẹsẹ̀ kẹtàlélọ́gbọ̀n. Jesus said. Jésù Kristì wípé. These things I have spoken unto you. Ó ní gbogbo nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín. That in me. Wípé nínú mi. Ye might have peace. Kí ẹni kí ẹ lè ní àlàáfíà. In the world. Nínú ayé. Ye shall have tribulation. Ẹ̀yin ò ní ìpọ́njú. Bẹ̀bí yóò kú ṣíà. Bẹ́ẹ̀ tuntun kan. Because I have overcome the world. Nítorí mo ti ṣẹ́gun ayé. Now when they rose up and went to meet Jesus. Nígbà tó wá dìde tó lọ bá Jésù Kristì. Jesus stood up. Jésù Kristì wá dìde. And he rebuked the wind. Ó wá bá ìjì yẹn wí. And the wind ceased. Ìjì yẹn wá dákẹ́. The storm stopped. As ẹ̀fúùfù nílò yẹn wá dákẹ́. And the moment the wind ceased and the wind the storm stopped. Nígbà tí ìjì àti afẹ́fẹ́ yẹn dúró. The disciples began to look at one another. Àwọn ọmọ ẹ̀yìn wá bẹ̀rẹ̀ sí wọ ìjọba náà. And began to wonder. Ó ń yà wọ́n lẹ́nu. He spoke to the wind. Ó bá ìjì. He spoke to the storm. Ó bá afẹ́fẹ́. And there was peace. I pray for somebody who had this morning. The Lord will speak peace into your life. In the name of Jesus. The only question Jesus asked them. Where is your faith? What the disciples experienced that day. It's what I refer to as the hour of God's silence. Wákàtí tí ọlọ́jú Jésù sì dákẹ́. At that particular time. Ní àkókò yẹn. Jesus was sleeping. Jésù Kristì ń sùn. And the disciples were battling with the storm and the waters. Àwọn ọmọ ẹ̀yìn wá bẹ̀rẹ̀ sí bá ẹ̀fúùfù àti omi yẹn jà. Let's face the reality. Ẹ jẹ́ ká wò ó nítòótọ́. When it comes to the hour of God's silence. Nígbà tó bá di àkókò tí ọlọ́jú Jésù dákẹ́. There is no one that will not experience it. Kò sẹ́ni tí ò ní rí irú ẹ̀. It will happen to an individual. Yóò ṣẹlẹ̀ sí oníkálukú. It will happen to a family. Yóò ṣẹlẹ̀ sí ẹbí. It will happen to a town or a city. Á ṣẹlẹ̀ sí ìlú tàbí ìjọ. It will happen to the church or ministry. Á ṣẹlẹ̀ sí ìjọ àti iṣẹ́ ìránṣẹ́. It will happen to a state or a nation. Á ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ àti orílẹ̀-èdè. It will even happen to the whole continent and even the whole world. Á ti ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Like what the world is experiencing today. Gẹ́gẹ́ bí o ti àgbáyé dojú kan lónìí. Especially with the COVID-19 pandemic. Pẹ̀lú àjàkálẹ̀ àrùn COVID-19. It's as if God is no longer on the throne. Ìjọba àgbà ni bí Ọlọ́run ò sí lórí ìjọba mọ́. What we are experiencing is his hour of silence. Ohun tí à ń dojú kọ iná ni wákàtí ìdákẹ́jẹ́. But you will arise and speak peace into our situation. In the name of Jesus. Nígbà tí ẹ̀yàn bá ta wákàtí ìkọjá. How do you know? Báwo ló ṣe lè mọ̀? Ọ̀pọ̀ta ni karastalis
characteristics of such an hour? Number 1, it is a very heavy hour and a crucial hour. It is an hour you have to decide whether to cling unto Christ or to go for the devil's authority. It is an hour you pray and it's as if God no longer answers prayers. It is a strange hour where you feel lonely, you feel abandoned, and you feel dejected. It is an hour you look foolish before people. It is an hour people who are not as wise and as knowledgeable as you are will be giving you advice. It is an hour you feel as if the whole world is against you. It's a very heavy hour. It's an hour situation seems to be out of control. It's such an hour. There is no air wire and out of place. It's an hour you suffer on top hardship, even in the midst of plenty. It is an hour where fear, will grip you and envelope you. It is the hour you experience tragic situations and unfavorable circumstances. It's an hour you are going to bed in the night and you are afraid whether you wake up the following day. Emi dúró,
ìwọ́ sì fi ojú líle wò mí. Ìwọ́ padà díẹ̀ bí ẹni ìkàsími. Ọwọ́ agbára rẹ ni ìwọ́ fi dé ara rẹ ní ọ̀nà sí mi. Hallelujah. Praise the Lord. Hallelujah. What a lamentation. Irú wàhálà wo ni léyìn. Now there are a lot of examples in the scriptures. Àkàìmọye àpẹẹrẹ tó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Of people and nations that experience such an hour. Fún àwọn ènìyàn àti orílẹ̀-èdè tó dá àkókò náà kọjá. Let me mention some examples for us. Ẹ jẹ́ kí n júwe kí n sọ àwọn àpẹẹrẹ kankan. Abraham and Sarah, when they were childless, they were experiencing the hour of spoil silence. Nígbà tí Abraham àti Sarah tí wọn ò wọ́n mọ bí àwọn náà dá kọjá. In fact, every time I look at the relationship of Abraham and God. Nígbà tí mo bá wo ìbáṣepọ̀ Abraham àti Ọlọ́run. God said Abraham was his friend. Ọlọ́run sì sọ pé Abraham jẹ́ ọ̀rẹ́ òun. I am your friend. Ọ̀rẹ́ yín ni mí. You have the capacity to give me children. Ẹni agbára láti fún mi lọ́mọ. In fact, you are the one that manufactured children. Ẹni gan lẹ́sẹ̀ ilẹ̀ manufacture. You said I am your friend. Ẹ sì sọ pé ọ̀rẹ́ yín ni mí. We are moving together. A sì rí pọ̀. We relate together. A jọ ṣe pọ̀. And yet. Síbẹ̀síbẹ̀. You refuse to give me child. O kọ̀ láti fún mi lọ́mọ. If you look at Genesis chapter 15. Tọ́lá wo ìwé Genesis lórí kàdó. In one to from verse one. In verse one. We are not going to read. Àní kan. You can read it from verse one to six. Bọ̀ tọ́lá lẹ́lẹ́ kẹ́ ká lọ́wọ́. Abraham now went to God. Abraham kò wá lọ bá Ọlọ́run. I am the one who did not give a child to. Èmi ni ẹni tó ò fún lọ́mọ. So the reality of my relation. He will now be the heir. Abi, irú ọ̀rẹ́ wo la jọ ń ṣe? Tí wọ́n lè ṣe ọmọ tí o fún mi lọ́mọ. Now say what kind of friend are we? Can you manufacture children now you refuse to give me? For God purpose make them silent. Ṣùgbọ́n Ọlọ́run pọ̀ mọ́ dàkẹ́. At that particular hour. Ní àkókò yẹn. And at his appointed time. Nígbà tí àkókò náà tó. God gave me the child. Ọlọ́run wá fún ní ọmọ. Whatever God has promised you. Ọkọ tí Ọlọ́run ti ṣèlérí fún ọ. He will give to you at his appointed time. Yóò ṣe é. In the name of Jesus Christ. Ní orúkọ Jésù Kristì. Another person that experienced it. Ẹlòmíì. When Jacob was serving with Laban. Nígbà tí Jacob tó ṣiṣẹ́ nílé Lábáni. He was supposed to serve for his wife for 7 years. Ó yẹ kó sì í fọ́dún méje. He served for 14 years. God just kept quiet. Ó sì lọ́dún máa dárìnà Ọlọ́run dápẹ́. What about Joseph? Joseph pọ̀. His journey from his father's house to the palace, all that he experienced, God kept silent in the middle. Ẹ jẹ́ ká wo ìyàtọ̀ Joseph láti ilé bàbá rẹ̀ títí dé ààfin Ọlọ́run dápẹ́ ń wò ó. Can I tell the story in Genesis 37 and Genesis 39? A ó rí ìtàn yẹn nínú ìwé Genesis orí kẹtàdínlógójì. Àti orúkọ ọ̀dẹ́lógójì. God kept silent when Saul was pursuing David. Nígbà tí ọba Saul tó dé Dáfídì kiri, Ọlọ́run dákẹ́ ń wò ó. When the three Hebrew children were cast into the fiery furnace, where was God? Nígbà tí aju àwọn ẹgbẹ́rún mẹ́ta sínú iná àléru, ibo lọlọ́run wà. The Lord did command that they should go and eat the fire 7 times hotter. Ṣé mọ̀ pé ọba ẹni pé kó tún lọ fún iná yẹn dá ní ọ̀nà méje kó gbóná sí i? Where was God? Ibo lọlọ́run wà nígbà yẹn. That's why the father of the Lord said that God does not deliver people from problem, rather he delivers people in problem. Wọ́n ní ẹ̀rọ ṣe Ọlọ́run kan sọ wípé Ọlọ́run kì í gba àwọn ènìyàn nínú lọ́wọ́ ìṣòro ṣùgbọ́n gbà wọ́n nínú ìṣòro yẹn. Hallelujah. Amen. Because if he delivers you from a problem. Torí mo bá gbà lọ́wọ́ ìṣòro yẹn. You will not know the magnitude of his grace and power to save you. O ò ní mọ bí agbára rẹ̀ ti tó láti kàn ọ́. Praise the Lord. Hallelujah. When the two Daniel into the lion's den. Nígbà tó kó Daniel lọ sínú òkèèrè òun. Where was God? Ibo Ọlọ́run wà. He kept silent. Ó dákẹ́. He allowed them to throw him inside. Ó fi wọ́n sílẹ̀, ó bá àwọn láyè láti fi sínú. Because he want to show forth his glory. Nítorí mo fẹ́ fi ògbó rẹ̀ mọ̀. So mommy, daddy, what you are going through now? Nítorí náà ẹ̀yin bàbá àti màmá ó fẹ́ náà kọjá báyìí. It's not meaning that God does not know about it. Ṣé pé Ọlọ́run ò mọ̀ nípa rẹ̀? He is waiting for the appointment.
When the command was given that they should go and behead John the Baptist, where was God? Where was God? When the woman with the issue of blood was praying about with the issue of blood for 20 years. Multiply. When I experience such an hour,
When you are passing through such an hour. Ko ba ti la wakati e koja. Mommy ati daddy. Calm down. Ise ni tani so. Calm down. And this solo. So that you don't take a step you will later regret. Kera ba pe pe se se o ka ba mo de lori. When you are going through such an hour. Ni la se ba la wakati e koja. You must not run away or quit. Oh, who don't stand long. You must not murmur against God or blame God. Oh, who don't kusi olorun tabi ko jo olorun lebi. The best prayer at that hour. And the grace of God. So that you can weather the storm. When you pray to ask for the mercy and the grace of God. Invite a search. That is, be the searchlight on yourself. David said in Psalm 139:23-24 that search me, O God, and know my heart. Try me and know my thoughts. And see if there be any wicked way in me, and lead me in the way everlasting. When you invite a search, you'll be able to probe within yourself. What am I supposed to do that I have not done? What have I done that I'm not supposed to do? Repent of every known sin, wrongdoings, and mistakes that you have made. Soul. I've been sorrowing
everybody. Consider and hear me. Rebuke every storming wind and every storming wind and rage of storm.
I don't know who is the owner of this message. Mi mo eni to ni oro yi. Just in the last 3 days. Ni ojo meta to koja seyin. Between the last 3 days and now. Lati ojo meta seyin si akoko yi. You were fed in your sleep. Won fi oje bo loju orun. If you are that person, please find your way to the front here quickly. Over the night, the Lord showed me 3 people and their brothers. They were fed in their dream. If you are here, please come to the front quickly. Thank you, Jesus. I saw 3 brothers. Remain in one person. God cannot lie. Thank you, Jesus. I decree upon your life every evil program into your life. As a result of the food you are fed in your dream, I command it to be uprooted in the name of Jesus. That evil night creature, that fed you in your dream. Hardship and difficulties into your life. So that no matter how you pray or how you labor this year, all your effort will be rendered null and void. I decree and I declare that evil programming has been disprogrammed now in the name of Jesus. All owners of evil food, we are carry your food and eat. And as you eat, die in the name of Jesus. I pray for that woman. You are presently passing through a storm in your family, over your children. I decree the peace of God into that storm. In the name of Jesus. The peace of God that transcends human understanding shall be the portion of each and every one of us.